even though some of us were briefed about this outing. But the most important thing is you can sit far away. You can either play your own role or you allow your own people to be taken off the map of the world. It is not going to be possible because into all abroad, especially into any diaspora, òyìnbó ti pọ̀ jù. Ntí ẹ̀ lórí social media ó yàtọ̀ sí tó on the ground ní Nàìjíríà. Nàìjíríà tẹ́ fi sílẹ̀ nígbà tẹ́ kúrò ní Hanoi ìyẹn the fourth ó tún ti yàtọ̀ sí Nàìjíríà ti tèdè. A lot of things happening and we can only be grateful fáwọn tí wọ́n jáde tí wọ́n lọ ṣe àgbàtakò tó lọ represent wa. Ìbéèrè tẹ́ kí wọ́n náà wá béèrè òun ni pé role wo lèmi máa play kí nǹkan lè bọ́ sí lórí ìrìn àjò yìí. Gbogbo ala ní role tá fẹ́ play, role tí olúkálùkù wa bá dẹ̀ play òun ló máa jẹ́ kí a rí Yorùbá nation gbà. But ẹ bá sọ pé ẹ ní play role kankan ẹ̀yẹn máa ṣe lọ á jẹ́ pé èyí tó wù yín lọ́kàn nìyẹn láti ṣe. But that is not fair. Since tí gbogbo wa mọ̀ pé iṣẹ́ yìí ò ń ṣiṣẹ́ èèyàn kan, iṣẹ́ everybody ni. I can only play my role. Àwọn tó wà lọ́run náà nǹkan ṣe yẹn níṣẹ́ mi ò lè ṣe because I am on the ground. Mo lè wà ní Nàìjíríà kí n tún wà ní UK kò possible. You can only be in one location at a particular time. So in táwọn gbé dání tó ń bá wa ṣe yẹn presently is a big role because àwọn tó ń lọ bá sọ̀rọ̀ àwọn tí Nigeria ti parọ́ fún for a very long time. So to convince them nípa kó wá darapọ̀ mọ́ nǹkan kan tó tún pè ní Yorùbá nation ṣe lọ́kàn máa wò bí ìgbà tẹ́ pé ǹjẹ́ ẹ mọ̀ tẹ́ ń sọ. Because the first thing everybody asks is olóṣèlú wo ló rán yín jáde? And that itself is a big obstacle. And tàbá dẹ̀ ń sọ fáwọn èèyàn pé we are dealing with a big problem for the fact that our people have been told lies for too long. Wọ́n ti parọ́ fún wọn for a very long time. So to just come out and say a feedback country and you expect them to follow that, it will not come true. They're not going to listen to you because gbogbo politicians were to disappoint àwọn èèyàn wa. If you follow the video, the bá ń wo video, especially in Nigeria, ẹ máa farabalẹ̀ kẹ́ wo the environment and you will cry fún ìyàtọ̀ tí fáwọn èèyàn wa jẹ. Number one, ẹ wo shop táwọn èèyàn ti ń tajà, ẹ wo gbogbo rúfẹ̀, ẹ wo gbogbo vicinity, ẹ rí pé it is a sad story. Gbogbo wa tá wà labroad tá bá wọnú shop tí a ti operate bóyá local àbí àwọn normal big store ká wá fi compare sí
in táwọn èèyàn wa don't go through on a daily basis. Ẹni tó bá ní sympathy fáwọn èèyàn wa nísìn, even if they did not believe in the campaign for whatever reason, a gbọ́dọ̀ torí yẹn ká wá fi wọ́n sílẹ̀ ká neglect wọn. A lè afford ká sọ pé torí wọ́n dìbò fún Tinubu, because it is the only thing that they know. Nǹkan yẹn kan tó mọ̀ nìyẹn látijọ́ tí wọ́n ti ń ṣe òṣèlú. Kò dẹ̀ ń ṣe ní lọ́ṣẹ̀ ń ṣe òṣèlú. Even during the Western region, wọ́n ń ṣe òṣèlú. So the fact that our people are not sure again in tatun ponogun fún wọn. Kò yẹ pé wọ́n gbọ́, but they are just skeptical because the politicians have told lies for a very long time. Wọ́n ti parọ́. And ìran yẹn ti wá di òótọ́ mọ́ àwọn míì lọ́wọ́. So telling people that Efigba country is like number one, so because to them it is not possible. Let me Efigba country, country kan la wà. So you first have to explain. Agbọ́dọ̀ ṣàlàyé tó pọ̀. Mo sọ fún yín pé gbogbo tá à ń ṣe social media is 3%. Ẹni tó ní 7% ẹ̀ gangan ní Igboho. Gbogbo every one of us, including myself, gbogbo tá à ń ṣe lórí social media is just 3%. Kò tó 5. Igboho gangan ló ní 7% lọ́wọ́. And that is the reason why he was eliminated. Before I go further, I've been away for a few days. The government of the Biafra, through Simon Ekpa, with our conversation and communication, wọ́n ní kí n sọ fún gbogbo èèyàn ọmọ Yorùbá. What happened? I'm live. Go ahead. Sorry? You what? Your email. Oh, okay. All right. Am I being? This is a very important message going forward. I will repeat it more. This is not a full program. It's just to finish up in Tombabo láti àwọn tí wọ́n ṣe rally tí gbogbo àṣẹ wọ̀tán nísìn, or should we say awareness campaign. Ọmọ Yorùbá tó bá nífẹ̀ẹ́ rẹ̀, and I'm speaking now on behalf of the government of Biafra, message of Fasimi pé kí n sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, bó bá wọ̀n yín kẹ́ gbọ́, bó bá wọ̀n yín kẹ́ sọ pé ẹ gbọ́. Don't travel in an Hilux with siren going into the southeast. Ẹ gbọ́ mi dáadáa. The Prime Minister, government in exile of the Biafra, tèmi àtẹjọ sọ̀rọ̀, ó ní kí n sọ fáwọn èèyàn wa pé àwọn ti báńdì any Hilux tó ń lo siren. I won't go into further details. Ẹ gbọ́ mi dáadáa.
don't travel. And tó bá lè screenshot ibi by ẹ gbé lọ sórí TikTok. I don't have any business in TikTok. I have no reason to be in TikTok. Ẹ gbé lọ síbẹ̀. A wà lórí Instagram, mo wà lórí YouTube. But ẹ screen record ẹ kẹ́ send ẹ sáwọn èèyàn yín nílé. Ẹni tó bá ní elox tó ní siren lórí ẹ kó má gbégbá ilẹ̀ Ìgbò. Ó léwu gan. Ọlọ́run ní jẹ́ ká rìn lọ́jọ́ ebi ń pọ̀nà. Àníjọ ẹni tí wọ̀ wá. Message ti Simon Ekpa ní kí n sọ fún yín ọmọ Yorùbá nìyẹn. It's up to you to listen, but in tó bá ṣẹlẹ̀, we will not have any reason to come to your aid. Nigeria máa gbóná. I won't go into details. So ẹ ká padà sínú program tá ń bá lọ ní bíbá. So àwọn èèyàn wa nílé wọ́n ti parọ́ fún wọn for too long. And how do we convince them back is what people wants to know. Báwo la ṣe máa sọ fẹ́ni tí ó ń vote fún APC lọ́dọọdún pé ọ̀nà àbáyọ tó kù ní sí ni pé bí Tinubu bá ṣe tán a máa wà ní problem. So n tó kù ní sí ni pé kí gbogbo wa ká sowọ́pọ̀ ká béèrè fún ẹ̀tọ́ wa. Ẹ̀tọ́ tá dẹ̀ ń béèrè fún kò mú jà dání, kò dẹ̀ mú wàhálà dání, but àwọn tí à ń sọ fún wọ́n ṣe ń dúró káwọn olóṣèlú confirm pé bẹ́ẹ̀ ló ṣe rí lóòótọ́. So that is where the dilemma and the problem is. Obstacle kan tá ní nìyẹn. Because púpọ̀ náà àwọn èèyàn wa nílé wọ́n expect pé PDP tá ń follow ló máa sọ fún wọn pé ká pín Nàìjíríà àbí APC àbáwọn other political parties. But we have to intensify the message and we have to keep the push. That's all we can do. And that is why we have to be grateful. In other states, you can also pick on what the Lagos ones are doing. Just the grassroots, door-to-door awareness. Rally kan ní tán ṣe yẹn, ìtàn pè ní grassroots awareness, door-to-door. Sọ fáwọn èèyàn. Kò ń jẹ́ pé ká wà ní WhatsApp group. Ẹlòmíì bá jókòó sínú yàrá ẹ̀, á rí ilé gbogbo ọdẹ oríṣiríṣi lájú síta. Gbogbo yẹn ò lè ràn kankan. Let us go out there and inform our people about the campaign. That's all we can do. Let's go out there and inform the people. So that káwọn èèyàn wá lè mọ̀ pé lóòótọ́ kò sí anybody lè ṣe ní analysis tó lè revive Nigeria. Kò sí iye àdúrà tó lè gbà tó lè save ẹ̀. Kò dẹ̀ sí iye ẹ̀bẹ̀ tó lè bẹ̀ àwa Biafra tí a máa gbọ́. And bí brother mi ṣe sọ àròlé 1010 lórí ètò tọ̀sán yìí. Tẹ́ bá rò pé divide and rule pẹ̀lú àwa àti Biafra, bóhun gbogbo yín kẹ́ sọ pé ká má bá Biafra ṣe, èmi máa bá wọn ṣe. Fact lẹ́ ń gbọ́ lẹ́nu mi yẹn. Bóhun gbogbo yín kẹ́ sọ pé Koiki má bá Biafra ṣe, ẹ̀yin kọ́ lẹ máa sàn yẹn fèmí. Èmi ò platform yìí ó máa bá Biafra ṣe. Èmi ò sọ gbogbo Yorùbá nation náà, but èmi personally mo máa bá Biafra ṣe. And that's exactly what Arole 1010 have said. Àfi tó bá jẹ́ pé ìjà tá gbé dání pa fẹ́ kúrò ní Nàìjíríà àti sọ di àwàdà kẹ́ríkẹ́rí.
kò ń ṣe pé a lè dá ṣe, oh yes a lè dá ṣe, but nígbà tí èèyàn méjì bá ní ó yá tí kẹta bá níwọ̀n tí rẹ̀ di ṣe àwọn fáwọn méjì a lè lámọ́lẹ̀ ká dẹ̀ prove ara wa fún international community, which is what we are going to do in October nígbà tí olóyè bá wá fún rally tí a fẹ́ fi kéde síta. So gbogbo ẹ lè trust àwọn Ìgbò náà trust ẹ̀yin náà. Àròlé dẹ̀ sọ̀rọ̀ yẹn tán dáadáa kọ́mọ wà lórí program yẹn mo rà ń gbọ́ pé ọmọ Biafra àbí ká sọ pé ọmọ Ìgbò tó bá gbàgbọ́ nínú Biafra ọmọ àlè Biafra lòun, ọmọ àlè Biafra ló máa tako Yorùbá people. Kódà èyí tó bá ń ṣe Biafra tó bá tako wa ọmọ àlè ni, torí kò ní láti tako wa. Bìkọ́ tó bá ń tako wa àwọn waste time ara wọn, èmi àti prime minister wọn a ṣe wà in communication up till àná lèmi àti Simon Ekpa ṣe fi sọ̀rọ̀. So if tó bá attack wa ọmọ àlè ni wọn, because àwa ta fẹ́ lọ kò ń ṣe gbogbo àwọn náà làwọn náà fẹ́ lọ. So wọ́n dìtẹ̀ Awólọ́wọ̀ wọ́n dìtẹ̀ kíní kan ìgbà yẹn nìyẹn. Ìsìn a fẹ́ kúrò ní Nàìjíríà ó dẹ̀ gbọ́dọ̀ di dandan, kò dẹ̀ gbọ́dọ̀ pẹ́ ju bó ṣe yẹ lọ, but Ọlọ́run ló ní àsìkò, àwa kọ́ la máa dájọ́. So kò ń ṣe gbogbo Yorùbá náà ló sọ pé òun fẹ́ gba Yorùbá nation, aláwọn tó náwọn fẹ́ Yorùbá country, but pé ẹ máa wá play divide and rule pẹ̀lú generation tàwa ẹ lè play that kind of game pẹ̀lú wa. In tí Simon Ekpa gbé dání ó ti ju ọjọ́ orí ẹ̀ lọ, even though pé tá bá ní ká wo age èmi jùlọ lọ́jọ́ orí, àmọ́ ẹrù tó gbé dání nísìn kò ń sọ̀rọ̀ ọjọ́ orí mọ́. Èmi àtẹ̀dẹ̀ lájọṣíjọ wà ní the same generation, so ẹ ṣe máa wá sọ pé kí n má bàa ṣe. Lóòótọ́ àwọn bàbá wa àti bàbá tí wọ́n jọ ṣe nǹkan kan ṣẹlẹ̀ láàrin wọn, ohun Ọlọ́run bẹ́ẹ̀ ni. Ṣe máa wá sọ fún àwa generation yìí pé Koiki má bá Simon Ekpa ṣe, má bá Biafra ṣe, ẹ̀yin lẹ́ máa sọ yẹn, tẹ bá pè yín má kọ́ ni mo ti gbọ́ náà ni, torí kò sí ní tẹ́lẹ̀ ṣe sí. As long as ti bá rí pé àwọn náà ò ṣe àfẹ́kúrò ní Nàìjíríà mọ́ yẹn ló easy àdẹ́yìn lẹ́yìn wọn. Wọ́n máa stab yín lẹ́yìn, àwọn ò lè stab wọn lẹ́yìn ni, ìbáwa náà lè stab wọn lẹ́yìn. So ẹ ṣe wá ń parọ́ pé divide and rule olóṣèlú. Àwa generation yìí gbogbo yẹn kò lè work pẹ̀lú àwa o. Èmi mo sọ bẹ́ẹ̀, tèmi ni mò ń sọ. Mo dẹ̀ mọ̀ pé tí bá tún sọ̀rọ̀ tán nísìn ẹ lọ gbé bá mi Ìgbòho Òòṣà, mo dẹ̀ mọ̀ tó máa fi dá yín lóhùn. Lẹ́rìí pé mo mú tó lóye mọ́, mo ní èmi Ọláyọmí Kóìkì, ibi tí Simon Ekpa bá tòsí ni màá tòsí lẹ́yìn tẹ̀lé ẹ̀, torí mo mọ capability tó lè ṣe pẹ̀lú bó ṣe ń gbérin àjò tí wọ́n lọ, kọ́nà kó fún ṣe délẹ̀. Ṣé máa sọ fún wa níbí báyìí pé ẹ má bá Biafra ṣe, ẹ̀yin nìyẹn. Gbogbo wa náà la ṣe lọ́rẹ̀ẹ́ tó jẹ́ Ìgbò àbí so ṣé gbogbo ilẹ̀ bá wọn ṣe mọ́ nísìn? Ìmọ̀ kan béèrè náà ni o, ṣé ní bá ṣe wà báyìí nísìn kò sẹ́ni kankan tó ń bá Ìgbò ṣe mọ́ àti kúrò ní Nàìjíríà, bọ̀ ṣé ẹ̀ bá Ìgbò ṣe? Ṣé bí gbogbo ilẹ̀ ṣe ń bá wọn ṣe one way or the other? Ẹ̀yin lẹ́kọ̀ọ́ máa caution ní tẹ́ fi bá wọn ṣe, tó bá pè yín sóde ẹ lè sọ pé ẹ lọ, ẹ dẹ̀ lè lọ. So kíyàn kan máa fún wa ní níta fẹ́ gbà yìí ó ju ọ̀rọ̀ kápẹ́ wa máa sọ̀rọ̀ níbí báyìí lọ. It's bigger than that. So kò dẹ́n ṣe gbogbo ala fẹ́ gba Yorùbá country. So àwa ta fẹ́ gbà àmúra wa, àwọn tó fẹ́ gbà àwọn náà mọ́ra wọn. So bó ṣe jẹ́ nìyẹn. So gbogbo ìtàn kan tẹ máa ń kà kalẹ̀ yẹn gbogbo ẹ̀ náà la mọ̀, but generation ilé là ń sọ. Àwọn generation ti gbà yẹn ó yẹ kó ti parí iṣẹ́ yẹn délẹ̀, but látara trust wọn délẹ̀, trust wọn àwa àkókò jọ fẹ́ ṣe government ara wa. So
everybody is clear open now, self-determination la fẹ́. Àwọn tó ṣì ń sọ pé àwọn fẹ́ regional government wọ́n sì ní kankan nínú ẹ̀ kí gbogbo àṣìjọ lọ wà kó wá di àlá nísìn kí Ìgbò wá là wá mọ́lẹ̀ kẹtù wá máa sọ pé Ìgbò ló wá ṣe kú kan tó fi gba regional government wọn wá lọ́wọ́ ìyẹn la tún máa drag lọ́jọ́ iwájú kẹtù máa sọ pé Haúsá gba government mọ́ wa lọ́wọ́ àtúmọ̀ máa drag yẹn ta ló ní time ní time yẹn ṣé àwọn ojoojúmọ́ là ń dàgbà sí ni ṣẹ̀fẹ̀ ká jókòó ká máa rojọ́ tọ̀ síbẹ̀ ìjọ Yorùbá nation not going back ìyẹn lẹ́fẹ́ ká máa rò títí dìgbà o àwọn ìnáwó fẹ́ declare ní December 2nd ẹ jẹ́ ká fọwọ́ kún wọn fẹ́ declare ní December 2nd káwọn náà máa lọ prepare crisis fẹ́ ṣẹlẹ̀ nìyẹn ẹ̀yẹ̀ mọ́ tó ń pè crisis ni káwọn declare kí crisis bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá ká shut gbogbo ẹ̀ down but ẹ̀ ń fi sentiment sí pé Tinubu ló wà ní ẹ mọ̀ Tinubu rí ni Tinubu gan mọ̀ wá rí ni shares Orlando ló ń lọ sókè nísìn ìyá ń jẹ gbogbo ẹ̀yin nílé àbí gbogbo akókẹlẹ̀bẹ̀ sójú Orlando tí family Tinubu ló ní kí Tinubu tó débẹ̀ 700 million ló wọ́t ó ti wọ́t kíní kan billion naira nísìn so ẹ̀yin mọ̀ Tinubu rí ni kí lẹ̀ ń pìtì Tinubu fún èmi ní kó bá mi gé orí Tinubu kó máa gbé bọ̀ lẹ́kọ̀ọ́ ká lè sín torí kò gbọ́ràn Professor Wọlé Ṣóyínká ní olórí kunkun ni èbí fídíò yẹn wà níta Professor Wọlé Ṣóyínká ò fi sọ̀rọ̀ tán délẹ̀ ní ẹ̀mọ́ tó ń pè lólórí kunkun ni ẹni tó máa gé orí ẹ̀ wá ká máa wá sin torí pé ìfẹ́ ta ní sí kò gbọ́ kí nìkan tó fẹ́ ṣe tó fẹ́ yàtọ̀ sí tí Buhari ti ṣe kí ni ó fẹ́ ṣe kò lè ṣáìn bí Ọbásanjọ́ kò dẹ̀ lè ṣáìn bí Yar'Adua kódà kò lè ṣáìn bí Buhari torí gbogbo àwọn Fúlàní àti Haúsá wọ́n ti dẹ̀yìn lẹ́yìn ẹ̀ so kí wá ní ipò pírẹsidẹ́ǹtì tó kọ̀ gbé sórí tẹ́yìn ọmọ Yorùbá gan mọ̀ pé value presidency ẹ̀ is as useless as tissue paper. So that is what we are saying. So generation mi làwa o ẹ gbọ́ mi dáadáa mo dúró ti Biafra lọ́rùn gidi àdúrà tèmi ni pé December yẹn gbogbo tó bá máa yẹ kódà àwa máa dífálé lórí kò gbọ́dọ̀ yẹ tó bá fẹ́ yẹ báyìí kí gbogbo ẹ̀ kó tún máa reset rẹ̀ owó lọ nídìí ni nǹkan kan díẹ̀ lọ sí nídìí December 2nd nìyẹn Nàìjíríà ó gbọ́dọ̀ dàrú torí àìmá dàrú Nàìjíríà a lè gba country bá ṣe máa rojọ́ náà lélẹ̀ olùkàlùkù akọ̀ máa ṣe program àwọn máa gbé headline lé lórí ẹ̀yin náà lè máa complain ìgbógbó wà lẹ́ complain must be headline ṣebí gbogbo yín náà lè máa complain ẹlòmíì ọmọ tó ń pè ní jàǹgbára complain must be burial àbí must be headline bọ̀ Fúlàní ń gé wa lórí must be headline yìí ẹlẹ́jẹ̀ tútù ni ó má pa wá o torí ẹ̀ mọ orú ìjà tá a gbé dání gbogbo nǹkan nìyẹn máa fi ń jà orúkọ wo ni kó máa lò ṣé orúkọ mi ni kí màá bí máa gbé síbẹ̀ ni ṣé tó bá gbórúkọ mi síbẹ̀ ṣé ìmáa lọ wo program yẹn orúkọ Ìgbòho náà ló máa gbé síbẹ̀ mo dẹ̀ kí brọ́dà mi dáadáa tí mo tún ṣí fìlà fún ẹ Almaroof kò ní bàjẹ́ fún ẹ láíláí ẹ lè dárin gbogbo wa rú ẹ̀yin wèrè Almaroof lẹ́ẹ̀kan sí mo ṣe sàlútù fún ẹ èmi ò ní fún yín ní gbogbo details mo ní Yorùbá nation yìí àwa máa gbé délẹ̀ àbí ẹ fẹ́ manipulate Almaroof against Koikimedia ẹ ti gbàgbé pé àwa 5 and 6 ní gbogbo wa mo kí Almaroof bá ń kí alájà mo ní mò ń bọ̀ lamẹ́ríkà next year bí àyìn gan lè máa ra tíkẹ́ẹ̀tì fún mi màá dẹ̀ dé sílé yín àbí ẹ̀yin lẹ gbọ́ program ẹ tún lọ pè Almaroof ó ti gbọ́n tí Koiki sọ mọ dàtà ń jà
but àní fún ní gbogbo details. So America ò kì í fẹ́ mi ní gbogbo details in tó ń ṣe. UK ò dẹ̀ fún mi ní gbogbo details, but non-violent la gbé dání. Kí ni mo sọ? Non-violent, but crisis máa ṣẹlẹ̀. Fẹ́ violent, but crisis máa ṣẹlẹ̀. Àdúrà tèmi dẹ̀ ń gbà ni pé tí Biafra bá ti ń gbóhùn sókè ní December 2nd, káwa náà máa ṣe kí ni, ká máa prepare fún crisis tó fi wọlé. But mo sọ fún yín nísìn, Simon Ekpa àti sọ̀rọ̀, ó ní kí n sọ fáwọn èèyàn mi, ẹ má gbé Hilux, ẹ lè drive Hilux wọnú South East o, but ẹ má lo siren pẹ̀lú ẹ̀, ó léwu gidi gan. Gbogbo nǹkan mi tó sọ is for not public consumption. Ó ní kí n sọ fún yín bẹ́ẹ̀, we do not travel with Hilux into the South East pẹ̀lú siren lókè. Kó wá máa dán yín ó léwu tó pọ̀. Ó dẹ̀ máa fún mi láwọn update kankan tí màá máa deliver fún èèyàn wa látẹnu gọ́ọ̀mẹ̀ntì wọn through myself. Àdúrà tèmi gbà ni pé kí gbogbo ẹ̀ kó tètè ṣẹlẹ̀. So that's all I will say. Ṣé fi wá sọ kákọ̀ máa wá ṣe show? Ó yẹ ẹ fún wa lówó, ẹ má fún wa lówó, ẹ ti kó. Ṣèbí nígbà tí gbogbo ẹ̀ bá ti dàrú, kò sẹ́ni kankan tó máa béèrè fún wa lówó mọ́. Àwa ẹ̀yin ò rí góòlù tó fi ń palẹ̀ mọ́ gbogbo Zamfara. Nígbà tí crisis bá ṣẹlẹ̀, bóyá àwa náà lọ sí kí ọbẹ̀ kan tí góòlù wà, àkó àwọn èèyàn síbẹ̀, àkó gìtá lé wọn lọ́wọ́. Chinese tó bá wà níbẹ̀ a lè kúrò. Anywhere nílẹ̀ Yorùbá tá bá rí pé nǹkan kan wà táwa náà lè lọ fi máa make owó, à lé àwọn tó wà níbẹ̀ kúrò. But crisis gbọ́dọ̀ ṣẹlẹ̀ ká tó lè máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Tó tẹ́ bá lọ ṣe nísìn, wàá kọ̀ wá kógun báyìí ni. But tí gbogbo ẹ̀ bá ń rúgbó gbùrùgbùrùgbùrù, ìtawà náà máa fi make owó wá. Ṣé gbogbo owó tá à ń béèrè, owó tá à ń béèrè, owó kápọ̀ fi keep up. Ẹmọ tó ń pè ní keep up. Òun la ṣe ń béèrè. Kò ń ṣe resources wa wà lára táwa náà máa sọ bóyá ẹ bá mi yọ ẹyẹ kan bẹ́ẹ̀ yẹn, èlò ló worth, eléyìí náà worth bí $1 million. Ó yẹ gbé ẹjù síta, ẹ lọ fi kẹrù wọnú ilé. Ibi tá a ṣe máa bẹ̀rẹ̀ géèmù nìyẹn. Because àwọn kì í bá àwọn kan ló ń kó. Ṣèbí gbogbo àlà ń gbọ́ pé ní Ọ̀ṣun state wọ́n kó gold, but èmi mọ̀ pé kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ wà wí ẹ̀. Tí ó tọ́ bá wà wí ẹ̀ wá ní kó stop. Èmi mọ̀ pé kábíyèsí bí a ní sìn ohun tí mo ti ń sọ bí a kábíyèsí máa wá, èmi ò rò pé bàbá mi Ọ̀jájá the second kábíyèsí ó ṣí fìlà fún orí adé. Ìgbòho ní gbogbo àti bá ti ń pẹ̀yìn kábíyèsí, mo gbọ́dọ̀ máa ṣí fìlà fún yín ni. Mo gbọ́dọ̀ pé ọba kan kí n má ṣí fìlà. I'm sure pé kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ mọ̀ pé wọ́n ń jí góòlù ní Ọ̀ṣun state. Torí tó bá mọ̀ pé wọ́n ń jí góòlù, wá ti ní kó stop ẹ̀. So wọ́n wà wí ẹ̀. So ọ̀rọ̀ tó wà nílẹ̀ ó ju ọ̀rọ̀ eléyìí tá à ń sọ̀rọ̀, eléyìí tá a kàn fi ń ṣe preambles ni. Bàbá Akíntóyè náà sọ, ó nígbà kan wà àwọn náà ṣe wẹ́ẹ̀tẹ̀. Àwọn ì tí ì ṣe wẹ́ẹ̀tẹ̀ nísìnyí, but crisis làwa fi ṣe, àwọn ò tẹ̀ fi ṣe wẹ́ẹ̀tẹ̀, àwa fi ṣe crisis because n tí UN máa fi dá sí nìyẹn. Gbogbo tí UN lè fi dá sọ̀rọ̀ yẹn òun làwa need. Kò ń ṣe lè tèmi àti ìjọ ń sọ lójoojúmọ́ níbí báyìí ni UN máa fi dá sí. UN wà wẹ́ẹ̀ tá à ń ṣe, but wọ́n ní ẹ̀ ṣe crisis. Wọ́n ní ẹ̀ ṣe crisis, so ẹ̀ ṣe crisis. Àwọn kan ní ìyá kan wà níbẹ̀, òun ni vice president àbí deputy àbí kìíní kan UN, Amina. Kí ni ìyẹn ní ṣe? Ẹ̀yin ẹjẹ́ bí crisis ṣẹlẹ̀, Russia máa pè lẹ́sẹ̀kẹsẹ̀ fún UN Security Summit. China gan á pè, àwọn ìlú tó yẹ pé àwọn àti Amẹ́ríkà wọ́n jọ ń gbà sí fúnra wọn lọ́wọ́lọ́wọ́. Mo dẹ̀ máa ń sọ fún yín, èmi ò ń ṣe blogging, èmi ò ń ṣe vlogger, journalist lèmi. Journalist máa ń prepare èèyàn fún gbogbo eventualities.
mo ń wọ ọmọ Amẹ́ríkà kan lénìí. It was a 21-minute program. Ó sọ̀rọ̀ nípa ó ní kí ni ìwúlò Amẹ́ríkà tó lọ ń jagun tí à ń jẹ́ àwọn Americans. Ó ní ẹ̀ ń kówó fún Ukraine, ẹ̀ ń kówó fún Israel. Àwọn èèyàn dẹ̀ wà nínú poverty nínú Amẹ́ríkà. Ó ní Amẹ́ríkà ò dẹ̀ create iṣẹ́. Inflation dẹ̀ high. American debt is about 30-something, they are $33 trillion ló pè. But ọmọ Amẹ́ríkà tó ń sọ̀rọ̀ against ní tó ń pè ní journalist. Wọ́n ti kó gbogbo àpapọ̀. Bọ̀ṣẹ́jọ yín wá ní. Kí gbogbo àtijọ́ wà nínú ó yá tán kámẹ́rà ó yá ìwọ náà sọ̀rọ̀. Àbí bí àdàtẹ́tẹ́ ní ó yá ẹ fún wa lówó, ẹ support wa. Àwọn tó dẹ̀ mọ value wọ́n ṣe tàdé dúpẹ́ lọ́wọ́ yín. Sọ̀rọ̀ Yorùbá nation èyí tó deep gidi ni. So maintain ní faction ẹ kọ́kọ́ lọ bá wa ṣe campaign. Torí ó lè jẹ́ pé ọ̀rọ̀ awareness lè má lọ máa kò ní bàjẹ́ fún Ẹkúnlé Baker tán bẹ̀. Wọ́n ní àpò ṣáṣá mọ̀rọ̀ ò kì í gbẹ kò ní gbẹ láéláé. So ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ọ̀rọ̀ tí gbogbo everybody mọ bí tó máa end sí ni. The end of Nigeria ni pínpín náà ni. The end. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ UK tó fún mi láǹfààní gbogbo tí mò ń ṣe yìí. Ṣé ẹ ràn pé yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ wọn? Ṣé àkókò tó wáyé pé ìlú tó jẹ́ ìlú tèmi gangan tá pé Nàìjíríà ẹ lè imagine tó ìbí bá tẹ̀ bá mi nínú ilé Ìgbòho ní July 4 àti pọ̀lúwẹ̀ dànù. Ẹ wá pọ̀lúwẹ̀ dànù náà ẹ tún máa wẹ́ nǹkan tó tún máa sọ̀rọ̀ bí Koikimedia bí. Bóyá ẹ máa rí o ẹ lè má rí I don't know. But in tó kàn máa ṣẹlẹ̀ ní tó bá yẹ kó ti pa mí èmi náà ti di òòṣà tẹ máa sìn. Ṣé pé wọ́n pa Koiki sínú ilé Ìgbòho? Káyàyàyà. Ọkùnrin ni ọmọ yẹn. Ẹ kọ́ máa lọ máa bọ̀ èmi náà ni. Ọlọ́run ní Koiki wọ̀ tí ní bú ẹ nísìn. Ìwọ ló máa kọ́kọ́ rí gbogbo àwọn ọ̀tẹ̀ pátá. Wọ́n máa kú lẹ́yọ kọ̀ọ̀kan. In tó fi yọ mí nìyẹn. If not, ẹ máa bọ̀ èmi náà. Pé mo lọ́lé, wọ́n pa mí sínú ilé Ìgbòho. Mo ti di òòṣà tẹ́ máa bọ́ nì. Ẹ máa láti máa tẹ́po sí nǹkan kan ẹ máa bọ̀ èmi náà pé ọkùnrin ni ọmọ yẹn. Ó lè gbéra láti UK, ó fìyàwó sílẹ̀, ó fìyàwó sọ́hùn. Orí bọ̀bọ̀ yóò pé ṣá. Àwọn kan tún máa bú mi o. Orí ò pé ṣá. Bí London ṣe dùn tó, London ò lódùn. Bó ṣe dámọ́ náà ní káṣára máa fi lẹ̀ báyẹn. Bí UK ṣe dámọ́ náà ní káṣára máa fi lẹ̀ bẹ́yẹn. Àná ọmọ Amẹ́ríkà ń ṣépè fún ìjọba wọn. Fídíò yẹn ìjọ ti bá ti lo software. Àgbákò charger ti múra gan. Bí a Chinese charger ni. Òun ló jẹ́ kí software yẹn tá à ń lò lọ́sàn-án nísìn tó shut down. Mo ti send email sí seller tí mo rà lọ́wọ́ ẹ̀. Charger tí mo rà tó yìí ti pọ̀ one week. Àbí ibo ti dé lóyè tó ń ta charger fún mi ni. Mo rí irú ẹ̀rí kẹ́. Charger tó yìí ti pé 2 weeks. Charger almost £35. Ìyàtọ̀ kan ní pé màá fún yín update. Kódà tó bá ní kí n send ẹ̀, màá ní kó send envelope wá pé mo lówó tí màá fi send ẹ̀. Kí á ló máa send nísìnyí, I'm sure that. Because I was surprised. Mo kọ̀ dé sálẹ̀, mo gbá sókè sọ́tàlẹ̀. I was receiving calls. I've been very busy, very, very busy. Busy. Event Ìgbòho kí n tó gbàgbé. Mo fẹ́ fún yín láwọn update kan. Gbogbo ẹni tó bá fẹ́ sọ pé olóyè happy birthday ẹ lè ṣe sínú brochure. Èmi mọ̀ pọ́n máa ń ṣe yẹn. Ẹ kọ́ sanwó £50 fún half page, full page £100, quarter page 25. Èmi kọ́ lẹ máa pè alájà queen, but ẹ bá pè mí máa fún yín nọ́mbà tẹ máa pè. Wá gbórúkọ yín, wá dẹ̀ fi mẹ́sẹ̀gì yín tẹ máa fi kí olóyè. Torí tólóyè bá wá ń ṣí brochure yẹn níjọ́ yẹn pé àwọn akíkanjú lábẹ́ bàbá wa àwòrò ṣàṣà bàbá dáadáa. Àwọn bàbá tó dúró tán. Wọ́n ní ká kí olóyè Ìgbòho. So gbogbo ẹni tẹ́ bá fẹ́ kí olóyè, opportunity wà fún yín
fẹ́yìn tẹ̀ nílé wà fún dinner gbogbo èèyàn lápè fún rally. So mo mọ tó ṣe charger yẹn very unusual. Mo tẹ̀ rò pé bí àmọ́ ọ̀tán náà sí ni but ọtí ta chinko charger fún ara problem tá ní UK náà nìyẹn because but wọ́n máa change it for me. So coming back to the question, gbogbo wa la wà nú ewu. Ẹni tó bá sì ń sọ pé kò séwu ní Nàìjíríà fine, kò tí séwu, but we are scared of the future. Àwọn ọ̀dẹ̀ dúró di gbàtà bá kú la fi lọ gbádùn heaven kan torí èmi ò mọ bẹ́ẹ̀ heaven ṣe rí. Ìyàn kan rẹ̀ tí lọ kó wá fún wa ní feedback pé àwọn tó kú o èmi báyìí ló ń lọ because ẹ̀yin lẹ́yìn believe based on your religion, àwọn kan believe that belief yín. Ìyẹn la ṣe ń sọ pé ẹ má mú ọ̀rọ̀ ẹ̀sìn wọn nínú Yorùbá nation, it's two different things. Tá bá kú à lọ pàdé kinní kan, kí lẹ máa sọ fún Buddhist? Ṣé tí Buddhist náà bá kú ṣé Buddhist náà máa lọ pàdé Jésù? Àbẹ́wọ̀n pa àwọn believe in Jesus Christ, àbáwọn tó ń ṣe Hindu. Internet ní freedom. Ìyẹn mo ṣe ń dúpẹ́ fún government UK pé láti bí ọdún 4 ó pa mí mọ́, ó fi ìṣọ́ ẹ̀ṣọ́ mi pẹ̀lú nǹkan tí mo gbé dání. Ṣé mọ̀ pé wọ́n tún máa protect mi pé torí àwọn ewu kọ̀ọ̀kan irú àwọn tó bá fẹ́ ṣe jàǹbá. Torí àwọn kan wà nísìn jàǹbá tẹ́ wọn lọ́rùn, kò dẹ̀ síbi tó ti lè ṣe jàǹbá fún yàn yàtọ̀ sí pé Elédùmarè ń fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa táwa náà dẹ̀ ń wà caution. But the only thing is èmi ò ní rìn kí n máa bojú wẹ̀yìn. Mo ti accept faith mi pé èyí tí mo gbé dání ìgbàkigbà tó náà bá sọ pé a máa dàgbà máa dògbò sínú ẹ̀. Bọ̀ pé àwa gbé nǹkan dání àwa ń bẹ̀rù, ìbẹ̀rù yẹn ló fi pa ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tí wọ́n ti fẹ́ jẹ́ ká gba Yorùbá nation. Ìbẹ̀rù òun dẹ̀ ló léwu jù. So mo kí gbogbo àwọn elétò, Prophet Ológunlúwa àwọn náà ń bọ̀ láti Amẹ́ríkà fún rally àti dinner. Gbogbo ẹ̀yin tẹ́ ń bọ̀ láti àbúrò ọbẹ̀ Elédùmarè aṣọ yín dé UK. Ìwọ tó bá níwèé tẹ́ bá lè make ẹ̀, tẹ́ bá wá lè make ẹ̀, ẹ ran àwọn committee lọ́wọ́, kò ń ṣèmi o. Wọ́n sì ní ọ̀pọ̀lọpọ̀ owó láti lò. A dẹ̀ ti wà lénìí ní number 5 event a fẹ́ ṣe on the 11th of October. Ṣé owó tó ti ń ná ní ká sọ? Láàárín ara wa àti tax ara wa already. But ẹ support. Mo mọ̀ pé austerity ti wà káàkiri báyìí torí pressure ó wà lọ́rùn gbogbo wa. Bó ẹ jẹ́ ká fi ṣírò pé kódà èèyàn kan lè sọ pé ó dà gbogbo flight ticket Olóyè Ìgbòho mo fún ní £2,000. Gbogbo flight ticket ẹ̀ pátá mo fẹ́ kẹ́ gbá ń gbé sórí first class. Bá tẹ̀ tí lówó private jet. Àfi tá bá mọ orú àwọn A-star celebrity tó lè bá wa fi private jet máa gbé Olóyè bọ̀. Ẹ mọ̀ pé yẹn ló dùn jù. Bí àtẹ bá ní connection tó lè fi bá wa gbé. Some of you can do it. Ta ló máa bá wa ṣe yẹn pé ó dá Koiki èmi gbogbo flight ẹ̀ èmi á kọ̀ fún yín lówó kẹ́ bá wa fi ṣe gbogbo ọ̀rọ̀ bó ṣe máa dé UK. Ṣé olóyè ní ká tún ní kó san owó tíkẹ́ẹ̀tì dé UK ni? Àbí ká sọ fún pé ìyàwó ẹ̀ ó yá kíní kan wá ìbẹ́ẹ̀ ni ìyàwó olóyè ó yá iná ra tíkẹ́ẹ̀tì ẹ̀ mẹ́ka ṣe yẹn. Gbogbo àdèlámọ tí ọ̀rọ̀ inflation ṣe rí lénìí within Africa àti wá sí UK. Kò ń ṣe pé ká ní a nífẹ̀ẹ́ olóyè, yes a mọ̀ pé nífẹ̀ẹ́ olóyè, but èèyàn mélòó ló lè sọ pé yes èmi personally màá jọ̀wọ́ fún ẹ olóyè. Kódà travelling tèmi
díẹ̀ ní ọdún yìí màá ṣìftẹ̀ torí ìwọ owó tíkẹ́ẹ̀tì tí mo yẹ kí n fi lọ Nàìjíríà lélẹ̀ tí ó tẹ̀yìn náà bá máa lọ Nàìjíríà ẹ̀ ná tó $2,000 ta ló máa bá wa ra tíkẹ́ẹ̀tì olóyè àkàràmọ́ náà fẹ́ Yorùbá nation àbí ṣé mọ̀ pé ntólóyè fi wá ṣe ní UK has not been done in the history of Yoruba that are Nigerians in this country. Ó dà báwọn èèyàn mọ̀ pé a fẹ́ lé history kan tí ó máa wà nínú ìwé ìtàn títí lóòótọ́ wọ́n fẹ́ gba country. Ó máa wà nínú ìwé ìtàn at least àwa yàtọ̀ sáwọn ẹ̀yà kejì tán náà ti gba country tí wọ́n dẹ̀ tí wọ́n ti lè wọlé síbí. Áfíríkà gan àmọ́bi tó wà ń bẹ̀ ojú gan ọ̀gbẹ́ síta bọ́ bá ń rìn lójú títì wọ́n máa ń wọ nǹkan sójú ni tán bá ba mọ̀ páwọn ló ń lọ yẹn ó ṣàtìyẹ yín àwọn tara bí bọ́ olóyè náà máa wá òun máa bá wa ṣayẹyẹ àdẹ́jọ jáde ṣe rally £25 ò pọ̀ jù láti fi ra fleece ti wà ní UK tí ó wà available láti collect ní Peckham àti ní East London East Street Market èyí tẹ́ bá fẹ́ kọ́ post ẹ̀ ó máa cost ní extra £5 gbogbo yẹn jẹ́ £30 àwọn owó yóò ṣòwò tó pọ̀ bàbá tẹ̀ nìkan ta fẹ́ wọ̀ fleece ìyẹn wà lókè bàbá tẹ̀ wá zip wálẹ̀ Yorùbá nation sì lè wà nísàlẹ̀ gbogbo tẹ́ bá fẹ́ wọ̀ ó sì lè wà nísàlẹ̀ kò disturb ẹ̀ because kò ní ìkẹ́ni ẹ̀ tún fẹ́ gbé jacket fleece yẹn ti cover the purpose of the jacket ẹ̀ẹ́dẹ̀kọ̀ wọ jeans àbí ìtẹ́ bá fẹ́ wọ̀ sísàlẹ̀ ẹ̀ẹ́dẹ̀ wọ bàtà tó máa torí ìrìn tó wà níbẹ̀ boss ẹ ti rí bí boss yẹn ṣe máa rí àti post ẹ̀ látijọ́ ẹ̀ ẹ̀yin tẹ́ ń bọ̀ fún dinner tẹ́ bá ti ra fleece ẹ̀ collect ẹ̀ níjọ́ yẹn gbogbo owó yìí náà lọ fẹ́ lò la ṣe ní kẹ́ tètè bá wa dá sí especially gbogbo àwa tí a wà ní UK àti agbègbè ẹ̀ kójú má bàa ti wà torí àwọn kan wà nísìn program tó fẹ́ ṣe níjọ́ kejì ni pé a sọ fún yín ṣèbá tún sọ fún yín mo wá tún fẹ́ fi sáà yìí gbogbo ẹ̀yin ìyá wa ẹ̀yin bàbá wa ẹ bá wa bẹ̀rẹ̀ sí í gbé sínú àdúrà ìjọ yẹn nǹkan kan gbọ́dọ̀ yẹ nǹkan kan dẹ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀ àṣeyọrí la máa ṣe àdúrà ó bẹ̀rẹ̀ látẹ̀ni torí wọ́n ní tó da ó fẹ́ àdúrà babaláwo ni yín ni ẹ máa gbé fàkalẹ̀ kìrìsìtẹ́nì ni yín ni ẹ bẹ̀rẹ̀ àdúrà ẹ bẹ̀rẹ̀ àwẹ̀ this is not a joke we are dealing with a big threat àwọn tó fẹ́ yẹ kí ọ̀rọ̀ tá à ń sọ yìí àwọn tó fẹ́ yẹ kí Yorùbá dúró ló pọ̀ o so kù sí gbogbo wa lọ́wọ́ but iṣẹ́ táwa gbé dání ìyẹn ló easy jù ẹ ká jókòó ká tan kámẹ́rà ká bá yín sọ̀rọ̀ ìyẹn ló easy jù. Orí platform wa yìí a lè raise owó ká ra tíkẹ́ẹ̀tì fún olóyè náà gbogbo pátápátá £2,000 ara tíkẹ́ẹ̀tì yẹn bí platform yìí náà bá ṣe wàá ra tìyàwó wọn. We have a role to play. Lóye kọjá bẹ́ẹ̀ ó lówó bọ́ọ̀ ti tà káńtẹ̀ ìjà tẹ̀ béèrè pé báwo ló ṣe ń survive láti ọdún 4 àkáǹtì tó ń ṣe pé kò sówó náà ó ti pa ìbẹ́yẹn tèbí màá ti tẹ̀ ń rówó gbà nù tọ̀dọ̀ tiwa even though pé kò sí much nínú ẹ̀. I don't know how much CSI has in his account but mo mọ̀ pé ìkan tó kéré jù náà àkáǹtì yẹn ó dà gbó ní 120 million. Do you know what that is? tó mọ̀ pé owó yẹn kọ́ ti turn around again kò dẹ̀ sí interest kankan tó fẹ́ gorí ẹ̀ ní Nàìjíríà. Kò bá yẹ pé ro abroad nísìn a lè sọ pé látọdún 4
bí interest dé àti gun rí ẹ̀. Tinubu ò dẹ̀ open account yẹn. Account kò open, òkú méjèèjì kò dá padà fún wa. Ó lágbára o. Ó lágbára o. But Ọlọ́run ní gbogbo nǹkan le koko, àmọ́ òun lòun mọ bóun ṣe máa ṣí ọ̀nà yẹn tó máa fi dìrọ̀rùn fún wa. But àwa náà ni wá jókòó tatarata káwa ní Ọlọ́run tí náà máa ṣe. A gbọ́dọ̀ make effort. Or there's effort to kéré jù. And a lot of people wants to play different role. Aláwọn tó yẹ pé tówó bá wà gidi, bá ṣe ń sọ̀rọ̀ yìí, àṣẹ mi máa ń rò pé mo lọ wo very dark man. Ó náà ní àkà, àyà mi já, bàyà mi ò já, because èmi mọ tó mean. Ó post tẹ́wà lórí Facebook page ẹ̀. When I contacted my hacker to help me to hack these 2 Instagram accounts, bí àti Ìyábọ̀ àti Wùnmí kan, and they were using the same IP address. Ṣé àwọn kémi náà ti sọ ní bíbá pé we can also have program like this, kódà máa jáde nínú kódà transmission ti FRC wọn. Bí ṣe ń sọ̀rọ̀ báyìí nísìnyí kan máa gbọ́n bẹ̀. Àwọn tó lè ṣe wà ká mọ̀. Wọ́n ní brain kò sówó. Ó dà ẹ̀fẹ́ yẹn àwọn èèyàn jáde sójú títì. So kí lẹ tún fẹ́? People wants to do things and they're determined, they're ready. Gbogbo àwọn tó ní ebi ń pa àwọn ìyá ń jẹ àwọn tí ṣe olóṣèlú àwọn ò ṣe mọ́. They are serious. But they need us to also continue to encourage them. Ká má dẹ̀ bú wọn mọ́ ní. Gbogbo àwọn tó ní àwọn fẹ́ APC, àwọn fẹ́ kinní kan, go on understanding. There's nothing called APC. The party is already divided. Going to 2027, if there is going to be 2027, I don't know. I'm not saying they will not. I don't know. The chances that Tinubu will still have that party in one fold or slim is now 50-50. The chances pé APC tí Tinubu tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí pé party yẹn pé ó máa hold by 2027, 50-50 ni. That party can be divided, fraction, because they are no longer in good unity. Mo kí gbogbo èèyàn wa. Owó tó kéré jù ní gbogbo tá bá ṣe ná fún ìrìn àjò yìí. Because moment tá bá ti dé situation room kan, àwa kọ́ la máa náwó mọ́. Then the government of Yoruba nation will take charge. But they máa take charge ni pé they will take charge with our resources. Because resources wa la máa fi máa ṣe the bargaining chip láti fi raise owó lọ́jọ́ iwájú tó ní pẹ́ mọ́. But for now, àwa la ṣe máa náwó yẹn. Since we cannot, I can't call any of the Yoruba governors and say, ṣé ti gbọ́ nípa Yoruba Nation rally tá a fẹ́ ṣe London sir? A máa ní ìdówó lọ́wọ́ yín. Kí lẹ́yìn rò pọ̀ máa sọ fún mi? You can imagine. These, I mean, they're just going to be saying, àbọ̀mọ́ tó ń sọ, àwọn ọ̀fẹ́ Yoruba country say Nigeria làwa fẹ́. That is why we are not going to be on the same table until tó bá wọ crisis. If there is a crisis nílẹ̀ Yorùbá lẹ́nìí, I can tell you within 57 days tí gbogbo wa bá wà lójú títì tá a kúrò nínú ojú títì, all the governors will come and we will all travel to Qatar. Ní meeting Nigeria, ta ló máa ṣe meeting Nigeria. They will fly every one of us, our representative. I might not have to be there.
But our representative will fly to Qatar and we start dialogue. Kila Afe pull out. And the negotiations start coming through gradually. And then, before we know, there will now be a roadmap to how it should be done with less bloodshed. Since the Omiti Queen Bubu already, since the Awalani territory. But the first thing the UN will tell you is that you should also be ready to protect àwọn tó ṣì wà nínú ilé tọ́nà wọn lọ, àwọn ẹ̀yà tó kù. They must be protected. Ìyẹn mo ṣe sọ fún ẹ̀yin tẹ́ máa rò pé a máa gba country ẹ kàn máa lé gbogbo àwọn Igbo lọ. It's not going to work like that. Ẹ gba country nìyẹn. You cannot chase every one of them. Yoruba nation now have come. Oh yeah, gbogbo ẹ̀yin ọmọ Igbo pátá, leave Yoruba land, go back to. It's not done like that though. Even as UK continue to be buoyed, they cannot ship every one of us out of the UK. Why is Qatar? Good question. Qatar, a very small country, has become one of the most valuable country in the world today that dialogue with every crisis you can think of. Yes. Qatar, I'm telling you, America is resolving a lot of their crises through Qatar. They are the intermediary. I can tell you that. I know. When it comes to most of the world politics I'm talking about problem to Jutiwalo, problem up to North Korea, Iran, and name it, Israel. Between Israel and the Hamas. The Hamas leaders live in Qatar. So don't take Qatar for a joke. But if that crisis is less, so Qatar is not going to intervene. UN is not going to intervene. You're not going to create crisis because you don't want your airport to become full of Yoruba people living inside, and you want Yoruba nation. We are not ready. We have to start the crisis so that we can go to the round table and discuss it and slow down every threat on our land. Because to slow down the threat is to start the crisis. But Yoruba people say we don't want crisis. Betty, based on the negotiation country across the globe, Qatar is number one. But they're somewhere around there. I don't know whether by the time we are going to be ready for our own exit, maybe there will be another. But today, Qatar is number one when it comes to the negotiation. Negotiation. Qatar ni. You're right, William James says. Qatar. Forget about his Islamic control. It's not about Islamic control. It's about the power that they've been able to prove to themselves, which is why we are saying those countries are those small. But because they have oil, which we have, but what we need is our human talent in the near future, where our people can use their brain to evolve and innovate in whatever sectors. But the more Tabadrosinu Rati, Ragba. So you want us to be posting video about, hey, jerrycan, they throw it at the petrol. Is that what you want? Then those throwing jerrycan, then let's start the crisis. Takuku start the crisis so that we know that there's no more a country. No, you Yoruba nation, we don't want that one. Then we got to explain to them. Because you will face more threat to many things should we remain Nigeria. And that threat level is not going to change anytime soon. Crisis is not war. Crisis is not disruption. Let me get this right to you, because crisis is not and let me just say, no, crisis is not bringing out gun and killing each other. No, crisis, it will shut down every path that we think
is operating within the state, and we will not go back inside. 57 days we can hold on, and the whole place will shut down without a single bullet. But we don't need 10,000 people to come out for that. We need millions of people. So who is going to give us the millions of people? Ta ló máa fún wa ní millions yẹn lẹ́yìn bàbá Akíntóyè? Ṣé Ìbà Gani Adams lè call ọmọ Yorùbá nísìnyí kó jáde? Mo bẹ̀rẹ̀ ni o, not because I'm bringing him down. Tí Ààrẹ Ọ̀nà Kakanfò bá pè nísìnyí kí gbogbo ọmọ Yorùbá jáde, because there's already a distrust in him. Because when we needed him, he did not come out. So tó bá pè gbogbo ọmọ Yorùbá nísìnyí, ṣé but ẹ jẹ́ kí CSI fi voice síta nísìnyí pé láàárọ̀ ọ̀la òun máa dé Èkó. Kábíyèsí Elédùmarè o. Ẹni tó ní owó mọ́tò a máa gán mọ́tò bọ̀ láti odindi Kwara á bá Ìgbòho láàárọ̀ ọ̀la láàrin Èkó. But we don't want to do that if we have not prepared and prepped the people a little bit more. Because we prepped them, but they said Tinubu ló lè ṣe. Tinubu has done the government now, and he has failed woefully. Woefully, because wọ́n ò ní jẹ́ kó rí ìjọba yẹn ṣe. Èmi ò dẹ̀ gbàdúrà kó jẹ́ kó rí ṣe. Mo fẹ́ jẹ́ kí ìyà jẹ yín dáadáa. I want you to be pained just like you created pain in many of us when we were here shouting. Ìyà yẹn gbọ́dọ̀ jẹ yín dáadáa. Kò ń ṣe àyìn tẹ́tí gbà nínú Yorùbá nation o, because ẹ̀yin ti accept pé Koiki kúkú ti sọ fún wa tẹ́lẹ̀. So ẹ̀yin ti accept ẹ̀ mú ìyà yẹn mọ́nú. Ṣé dáhùn tó kù yẹn ìyà yẹn máa jẹ gbogbo yín dáadáa. You will suffer the consequence of allowing election to hold in 2023. Ẹ̀yin compare ara yín pẹ̀lú MC Olúọmọ. Do you know how much MC Olúọmọ controls every month? Kó tó di pé ó tún lọ wá rẹ̀ sí Abuja nísìn tó náà fi jẹ president NURT tó ń fà lọ́wọ́ nísìn tí kò sí tó kàn mí bẹ́ẹ̀. Ẹ fara yín wé MC Olúọmọ àti gbogbo àwọn sectors yẹn. These ones have eaten so much from the corrupt system. We are talking about the layman. Ẹ gbọ́ bàbá kan tó jáde, òun lòun náà lẹ́gbàá, òun ọ̀pọ̀ bẹ́ẹ̀ o. Ẹ wo bó ṣe rí èèyàn dáadáa, ìkan èèyàn dáadáa ni wọ́n. Ṣé nígbà tó bí wọ ṣé wọ́n pè é ní agbèrò? Ṣé nígbà tó ń ṣe súná ẹ̀ agbèrò ló pè é? Ṣé wọ́n lè máa ṣe súná èèyàn kan nísìn kíyàn kan wọlé? Ìyá kílẹ̀ bí kan ní ọkùnrin ni agbèrò ni kí bẹ́ẹ̀ má dàrú. But nígbà tó dàgbà tán lè pè wọ́n lágbèrò. Nígbà tó dàgbà tán lè pè wọ́n ní this and that. Ọmọlúàbí ni gbogbo wa. Ọmọlúàbí ni gbogbo wa nígbà tó bí wa tó sọrí wa kalẹ̀. Kò mátà bí tó bá bí ẹ sáàrin Òṣòdì tó bá yẹ pé Òṣòdì yẹn smooth tó ṣiṣẹ́ dáadáa ni. Mo wo fídíò bàbá kan tó ní bóun ṣe ń ṣe fídíò bá inú ooru lòun ti ń ṣe. Kò sẹ́nì kankan tó jẹ́ kó jẹ́ olòṣì látijọ́ tó bá ti bí, because kó tó bí ẹ níjọba country yẹn máa ti máa gba data ẹ. Ṣebí tó ń ṣe nílùú òyìnbó nìyẹn. You get pregnant, you go and tell your GP. GP then start giving you a red book. Kò sọmọ ìlú ìtọ́ bí, kódà ẹni tí kò níwèé ìlú yìí, ìwọ bímọ sí ìlú yìí, wàá fún ẹ ní red book. That red book has all your record. Bó ṣe jẹ́ kó rí nílẹ̀ Yorùbá náà nìyẹn. If truly we were running a country that then pé Nigeria fò, what country? Nigeria ṣìwò. There's no country called Nigeria. It's a fraud. I tell you all that. But if ẹni pé ká máa jókòó, which is good, kẹ́ máa gbádùn abóyìnbó ṣe ń gbádùn tíì àti sìgá. But the real deal is that the Yoruba country ta fẹ́ gangan ìsàlẹ̀ láti máa gbà kò ń ṣe òkè. But we need that awareness creation. Ìyẹn láti fẹ́ jáde ní October. Ṣé mọ̀ pé we might not have the opportunity to do another one again. Maybe some of you don't know that. So be part of the history. Be part of that history on the 12th of October. A lè má láǹfààní àti tún ṣe mímọ́ ní UK tí gbogbo Nàìjíríà máa fi pín. Who knows? My prayer is that whatever táwọn ẹ̀yà kejì wa fẹ́ ṣe, that should be a success. That is all I can say. And I know that they are working. And Simon náà ti sọ, tẹ́ bá lọ gbọ́ ọ̀rọ̀ Simon Ekpa. They are not just believing in their firepower. They don't have the same firepower with Nigeria, but Nigeria cannot win them in guerrilla warfare. Well, be Nigeria da.
Guerrilla warfare. Vietnamese showed America what is called guerrilla warfare. The Biafra Liberation Army would deal with Nigeria should Nigeria go with them inside a terrain with a guerrilla warfare. But they are not believing in that alone. They are still talking about negotiation, lobby, diplomacy, and more awareness. One, nítorí pé àwọn máa declare. That declaration will not give them a full territory control, but it is just to put their stand down. And that is the most crucial part, because we have witnessed in the history, which I'm sure Simon Ekpa must have prepared with their government, that they will not allow the Nigerian government to take back the power after their declaration, because that will be the worst scenario. Ìyẹn làwa Yorùbá náà ṣe gbọ́dọ̀ prepare. Tó bá ti ń rú lọ́dọ̀ tí wọ́n káwa náà ya gbé. Wọ́n bá ní gbé káya gbé. Nísàlẹ̀. We don't need to go to Southeast. We start our own right inside in Yoruba territory with a crisis, so that the Nigerian government will not have enough power to go and be fighting them. But reason they sọ pé ẹ má join Biafra. So you want Nigerian government to go and kill every one of them while we are looking like Mugumu. Kò ní rí bẹ́ẹ̀. Mo gbé ìtókù sí sísàlẹ̀kùn. Kò ní rí bẹ́ẹ̀ láṣẹ Èdùmàrè. Gbogbo tó bá máa fa crisis láti December, a gbọ́dọ̀ wà involved. So ẹ fẹ́ kí Nigerian government lọ pa gbogbo wọn tán, káwa wá jókòó, káwa máa ní, hey, look at how they kill them o, they kill the Igbo people, hey, Tinubu o. Ìyẹn lẹ́yìn fẹ́, Ọlọ́run jẹ́ kó rí ṣe bẹ́ẹ̀. We must be ready to pull out our own crisis, so that the power the Nigerian government would like to use, they will not have enough to go to the Southeast. And they need to say, we don't have to come and be telling you, no, we're not going to tell you that. But we must be prepared, because that is when things will start going the other way around. And I'm talking about just some months ahead, which is December. As soon as the declaration on Biafra bá ti ń jáde, káwa náà kick out. Àwa lè má declare, I don't know, but we must prepare for the crisis that could lead to our own maybe declaration. Are you not thinking like that? So Yoruba nation lórí social media. Yeah. And like I said, I'm still grateful to the United Kingdom government for allowing me to do all these without any intimidation in the last 4 years, even though many people have written to the British government that I'm aware of. But the British government have said, look, he's just fighting like the Scottish people. What has he done? He hasn't done anything. This man is a journalist. I beg you. He's a journalist. And that is what journalists do. Journalists come out and they tell their people something is wrong, something is not right. Okay, he said he was going to burn the Nigerian High Commission, but he hasn't done it. And he also came out and said, he didn't know. It's our property. We don't have to burn it down. He reported me to the Metropolitan Police. Tom bastard. After to fi jale, nígbà tí Jonathan wà lórí government, he was part of the people that stole from Jonathan. Tó bá ti jí owó dáadáa, táwọn ti rí owó, wá ra lé sí London, wá fẹ́ yàwó. Àwọn máa gbé life tó dá, wá jókòó sórí social media. Wá máa òun àti Reno. Bomb bastard. Ó report me from Metropolitan Police. But since the UK government knows that, in tí bọ̀bọ̀ yìí sọ, in tèmi sọ kò tó ń táwọn, ó kò jẹ́ pé ẹ̀yin ò ń follow all these English journalists tó jẹ́ activists like I do. So sometimes when people say, ó ti lè sọ̀rọ̀ jù, máa kọ́ máa wò pé, ṣé àwọn èèyàn mọ ohun tí mò ń sọ ẹ̀ ṣá? Tẹ́ bá gbọ́n táwọn ẹlòmíín sọ, ẹ máa wò pé ọmọ Koiki, you don't talk anything, no. Your own is still small. Àwọn journalists kan wà ní America tó ń tako government wọn lójoojúmọ́. FBI ò lọ gbé wọn. And their video trends more than even our own. Àwa máa ṣe video. Ó yá, help us to share. Help us to thumbs up.
àwọn yẹn máa ṣe video. Not that because their content is great, it's because their followers are dedicated to the message that they are passing. But our followers ti wa tá bá wò lọ wò bọ̀ nísìn ìyàn mélòó ló pín tó bá jẹ́ pé tí Jésù ní ká pín nísìn a máa sáré sẹ́ndẹ̀ tó bá jẹ́ pé àfa Akeem nísìn kọ́ lọ bá ń kẹ́ gbogbo tí yàn ń lò nílẹ̀ Yorùbá ni bàbá yẹn fi wọ́n wá ní Mecca. Àfa Akeem is currently in Mecca ó ń ṣe umrah. I'm sure he's praying for Yoruba people as well. Kọ́ lọ bá ń ṣọ́ padà. Gbogbo a máa sáré pín torí pé wọ́n wà ní Mecca wọ́n fi òkúta kan wọ̀n wá pé tó bá ní òróǹbó nídìí gbogbo kíní ẹ̀dẹ̀ làwọn bàbá yẹn máa ń lò. But irọ́ o lè lo nǹkan dúdú o hey Koiki hey Christian lèmi o. That's fine. No, ìyẹn la ṣe ń sọ pé religion should not be involved lórí ìrìn àjò yìí. Àfáà Akeem wà ní Mecca gbogbo oríṣiríṣi nǹkan wà ní ṣọ́ọ̀pù kan èmi náà wò nínú mi ń dùn pé we need this kind of education and awareness. Ọlọ́run dẹ́ ewé fún lílo ara wa ni má fi ṣèkà lọ́lọ́run sọ bọ̀ pé kò fi lò fún rẹ kò fi tọ́jú ara ẹ kò fi tọ́jú mẹ̀lẹ́bí ẹ kò fi tọ́jú fámílì ẹ gbogbo àwùjọ ẹ. So by the end of the day, the first thing is àwọn èèyàn wa gbọ́dọ̀ understand pé kò sẹ́ni tó hate Tinubu ló gbé rẹ̀ sí situation tó wà. Ó dẹ̀ lè ní agenda. Òun náà lè fakọyọ. I don't know. Ó lè ṣe kíni, ó lè fakọyọ. Bí àwọn onílẹ̀ lè kó sínú ẹ̀, bóyá ìwọ náà tẹ́ lọ fakọyọ fún wọn. But ṣe rí àsìkò for every day nísìn tí Tinubu slow down tó fakọyọ ewu ni gbogbo àṣìwà. Kí ni mo sọ? Ewu ńlá ni gbogbo wa wà. Kọ́lọ̀ má jẹ́ ká wà nú ewu but àti wà nú ewu. Because sometimes I ask myself, ṣá sure pé Tinubu ni president? Because somebody that is a president must have what it takes to control things. Tinubu is not controlling anything. He has lost the control. He has lost the control. Some might say we should pray for him. We call on kó fún ṣe. I'll leave that for each and every one of you. But if Fetanisi Tinubu, I don't think some of you knows the capacity. In tèmi dẹ̀ gbọ́ nípa ẹ̀ tí Kábíyèsí sọ fẹ́mi àti CSI, which is not for public consumption, like I always say. Sometimes I just look at myself and I shake my head. Èyí tí Bàbá Adébánjọ sọ kò fẹ́ yàtọ̀ sí tí Aláàfin tàná táwọn náà sọ. And the rest I will just not give the names of those people. So mo bẹ̀yìn èèyàn wa. Nothing is new. But what is going to be new is that we want to exit so that ká lè expand. So that ká lè jẹ́ èèyàn gidi. Ká lè jẹ́ mo wá Yorùbá yẹn ká lè jẹ́ àríkọ́ṣe fún àwọn ẹlòmíì. Nàìjíríà ti slow wọn down. Táàrò lè bá ṣe tán àwọn tó bá fẹ́ bẹ̀rẹ̀ program ẹ̀ ẹ̀wọ̀n kó máa ń lo fídíò kan àwọn ọmọ mi ló ṣúùtì fídíò yẹn láti orí drone wa. Lẹ́yìn ìwọ̀n ẹ̀ka jọ ṣe tí gbogbo àwọn mọ́tò yẹn ń jáde nínú ọgbà nínú rally kan tó ṣe ní January kó tó di pé wọ́n pa bàbá brother wa Ọ̀kín tó wá láti Èkìtì kọ́lọ́n bá foríjì kó bá tẹ̀sáfẹ́fẹ́ rẹ̀ gbogbo àṣìṣe àwọn yẹn lẹ́yìn ká máa ṣàdúrà fún
kò ń ṣe ọmọ òfò kan tẹ́ni kí wàá máa ṣàdúrà fún ní láti dárúkọ ẹ̀ ẹni tó bá mọ ẹni tí mò ń sọ ẹ máa lọ wá ní gbogbo àwọn program tí mo ti ṣe tẹ́lẹ̀ irú ìbọ̀bọ̀ tó kú yẹn ìyẹn gangan lákan ní èèyàn tó kú sójú ogun kò ń ṣọ̀dàlẹ̀ kan tẹ́ sọ pé ó kú tó poison rẹ̀ tẹ́ wá ní kí màá máa sọ̀rọ̀ ẹ̀ because irú àwọn yẹn dúró wọ́n yìnbọn fún wọn ara gbàbọn díẹ̀ bọ̀wọ̀ gbé kankan dání Nigerian government rò pé àwọn gbé ṣakabula táwọn fi yin papapapa tí gbogbo yẹn bá gbébọn dání sójà gan máa ya dànù nígbà tó bá yin kí lè rò pé àwọn Boko Haram fi ń dẹ́rù bà wọ́n ìbọn ọwọ́ wọn ni ìbọn tí Boko Haram gbé dání làwọn sójà fi ń ya dànù because tẹ́ bá nìkan fún wọn àwọn máa dá padà by 24 pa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  sound yẹn ṣé ti wà níbi tí wọ́n ti ń ṣe sound ẹ ti gbọ́ sound ìbọn rí ṣé ti wà níbi tí sound ìbọn tó ti ń dún so gbogbo tí àwọn sójà máa ń rò pé ìyẹn làwọn Biafra ṣe sọ nísìnyí pé ọ̀rọ̀ eléyìí ò ń ṣọ̀rọ̀ ẹlẹ́nu mọ́ nísìnyí àjọ máa fèsì ara wa ni but àní jà conventional war kọ̀tà àwọn bàbá Nigerian government jà conventional war Nigeria máa pa gbogbo wọn dànù àwọn làwọn ní tẹ̀rín nìyẹn àwọn dẹ̀ ti ń prepare kìíní láti bí abi 10 years ago 15 years ago lọ́ ti ń prepare tí wọ́n ní láti fún wa ní gbogbo details nǹkan ṣe so they are ready for the consequence of ẹ lọ wo fídíò Àrólé 1010 gbogbo fídíò tó ń ṣó yẹn gbogbo yẹn làwọn àti oyè yín àwọn àfi gbogbo ẹnu sọ̀rọ̀ because àwọn intelligent mi wà tó ń share pẹ̀lú wa but not all and it's not for you to know so ẹ rẹ kí màá jẹ́ kò sí orí jẹ́ ẹ̀ ó yá ní tí mo tún ṣe gbọ́ lélẹ̀ kí ni kàn mí ìtí Simon Ekpa kọ́ ni kí n sọ fún yín ni pé tọ́ba bíbá bẹ́ẹ̀ dání mo sọ drive ilox ẹ̀ gbé sàárín ilé lókè wàá wá pe Koiki pé ó dẹ̀ sọ bẹ́ẹ̀ o ọmọ àkẹ́ni yẹn wàá wá dúpẹ́ lọ́wọ́ mi bọ̀kó tó dúpẹ́ yẹn ojú àárí kẹrìnrìn lọ́hùn ọmọ tó ń pè ní kẹrìnrìn mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ wọn lẹ́ẹ̀kan sí fún SOS tá a pè wọ́n fún tó dá wa lóhùn èèyàn ni Simon once again I open my heart for you you be man you be the real man and I pray that as we are moving forward towards the dissolution of Nigeria, may the God of the Biafra land protect you, guide you, and give you the strength with your government to complete the task, to enable you to free the Biafrans from the danger, the genocide, and the evil that Nigeria committed to the lives of millions of Biafrans during the Biafra War that the British government supported. I pray that as you are moving to the final part, whatever your needs from the government around the world to support you and give you the finishing to make sure that you deliver to your people the freedom. Like I said, I will be there to give you the full support, 100%. Enyoni. I won't go into all the details. Sorry, what only? Yeah, nothing they happen for Southeast. Nothing they happen, no ni. But it was actually lost síbẹ̀. Níjọ́ tó bá ní kó má wá. Governor gan ò gbé nínú state. So lórí ẹ̀ tẹ̀. Koiki ó wà ní London. Ó lè máa sọ bẹ́ẹ̀. Ó lè máa. Tó bá bíbà bẹ́ẹ̀ da ìwọ ṣàṣírí lọ síbẹ̀. Tó bá ní wọ́n close the border wọn. Bí ó mọ̀ pé àwọn ti ń close the border. Government ti ń bẹ̀rẹ̀ àbọ̀dẹ̀ làwọn ilé ni. Èèyàn pàṣẹ wọ́n close the border. Governor gan wà l'Abuja. Ó ń bèrè what is the security situation on everything is calm. Let them open the border. Òun á padà wá. Do you know what that means? Nigeria is already divided. Spiritually, it is gone. Physically, it is crumbling. The center is no longer holding. And the prayer is that everything will fall apart so that everybody goes their separate ways. That's how I can go this evening. Thank you so much for joining. My name is OLAYOMI KOIKI. We didn't have any intention to be out today. But since
the team are out. grandma, grandma mi yìí ẹ máa ń tọ́jà. Wọ́n ní Koiki, let them go now. Ó ṣe ń wọ́n ni tí Simon sọ fún mi, mo máa ń sọ fún yín. Má ṣeré lọ sí South East o between now and the end of the year. Tí bá ti ní má lọ, tó bá ti lọ, you are on your own. Tinubu ò lè gbà ẹ́ lẹ̀ o. Koikimedia ò ní gbà ẹ́ lẹ̀ o. Ìgbòho ò ní gbà ẹ́ lẹ̀ o. Ẹ gbọ́ nísìnyí o, ẹ record ẹ o. Má gbàbẹ̀ kọjá nígbà tó bá ní kó má kọjá. Wọ́n ní kíyàn má tí ìrìn máa stop rírìn, àwọn èèyàn sì ń ṣe business, wọ́n sì ń lọ. But má gbé hilux kó wá gbé sàìrìn ilé lókè o. Ó léwu tó pọ̀. Mẹ́sẹ̀gì tí sàìrìn eléyìí pé kíni orí fóònù láti jọ sọ eléyìí ṣe kíni o. Ó bẹ̀ mí, ó ní kí n sọ fún yín bẹ́ẹ̀ ni o. Tell your people not to travel with an hilux with a siren. It's very, very dangerous. Ọlọ́run jẹ́ àrùn lọ́jọ́ ibi ń pọ̀nà. Má fi ọ̀rọ̀ yìí ṣeré o. DSS gan, wọ́n mọ bá ṣe ń rọra manipulate tó bá wọnú bẹ́ẹ̀ o. Wọ́n máa ń siren dànù ní o. Everybody dey caution tó bá wà ní South East. South East le ju bẹ́ẹ̀ ṣe ń dúró lọ. Fíìmù tó ń lọ nínú bẹ̀ yẹn Ọlọ́run jẹ́ kí gbogbo àrí délẹ̀. So máa rojọ́ kan fún Koiki o. Má lọ rojọ́ fún Ìgbòho o. Koiki ti announce nísìnyí o. Mo gbọ́ sí ń bẹ̀. Ẹni tó bá gbọ́ ẹ pass ẹ̀fẹ́ ni tó ní gbọ́ o. There's a lot of report going behind the scene that we are dealing with on a daily basis. Ẹ̀yin àwọn ọ̀dẹ̀ ń gbọ́ràn. Nígbà tí a bá ti wà nínú ewu tán, ìyàwó ẹni tó máa yọ yín o. Mo ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin àwọn aláàní àbọ̀rọ̀ àsọ fọmọlúàbí tó bá dénú àdòdìndì o. Government Biafra náà fẹ́ lọ. Ìjọba Tinubu ní òun ò ní gbà. Ní tó bá dẹ̀ máa ṣẹlẹ̀, kọ́lọ́n kó sọ gbogbo àti tìgbà yẹn. Bọ̀ kò sí tó ń bọ̀. Wọ́n ní kí ni lálá tó lọ sókè, ẹ bá ń parí ẹ̀, ó ń ṣe kí ni ó ń bọ̀ nílẹ̀. Kò sí tó ń lọ sókè tó ní wálẹ̀. Nàìjíríà máa pín láṣẹ àwọn tó láyé tó lọ́run. Ìyà tó ń fi wá jẹ ti tó. Àwọn èèyàn wá ti wà nú ewu. Thank you so much. I gotta go now. Bye for now. Mo kí gbogbo yín pátápátá, ẹ má bínú pé mo lè dárúkọ. A tún máa pàdé. Mo kí ẹgbẹ̀yìn girama àtẹ̀yìn létò Ìgbòho. Gbogbo ẹni tó bá fẹ́ support ẹ jọ̀ọ́. Èmi nìkan kọ́ lẹ lè kàn sí. Gbogbo mídíà ni. Mídíà tẹ́ bá wá kàn sí tó bá ní kówó mọ kọ́kọ́ nípa ẹ ṣáà jẹ́ kémi mọ̀. Ní wá dárúkọ wọn níbí báyìí. Ẹ ṣáà jẹ́ kí Koiki mọ̀. Àmọ́ bá ṣe máa yanjú ẹ̀ láàrin ara wa. Mo kí gbogbo lílẹ̀ nǹkan sí ọ. Bye for now. Thank you so much everyone on the Twitter. Gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi and brothers mi. Thank you so much. I gotta go now. Bye for now.